Africa Content TV. Ẹ ṣé Ọlọ́run bá àwọn amóore adúpẹ́ ogún nílẹ̀ àgbàgàmì àlàbí ẹ̀ṣẹ̀ bá wọn. Nínú méjì mẹ́ta mẹ́rin yí wá 5, 10, 15, 20, 25, 30, 35, 40, 45, 50, 55. Ó tún lé méjì sí làbákàbá sí lọ́ba di 57. Ṣé kò tọ́pẹ́? Àwọn kan ṣàkójọ bí yín lọ́sibítù kan náà. Àwọn kan lọ́jọ́ bí yín lọ́jọ́ kan náà. Àwọn kan lọ́jọ́ bí yín lọ́sẹ̀ kan náà. Àwọn kan lọ́jọ́ pé dókítà kan náà ló pẹ̀ bí yín Ojúmọ́. Dókítà tó pẹ̀ bí wọn lọ́dọ̀ ọmọ sí ẹ lọ́jọ́ náà. Òun ló pẹ̀ bí Pàṣọ Ojúmọ́. Àwọn nọ́ọ̀sì kan náà. Wọ́n clean bẹ́ẹ̀dì tí màmá tí wọ́n. Wọ́n clean bẹ́ẹ̀dì tí màmá Pàṣọ. Ṣé kò yẹ ká dúpẹ́ ogún lẹ́nà àgbàkàmì àlàbí àdúpẹ́ ètò wa? Olèlà àgbàkàmì àlàbí àdúpẹ́ ṣó. Alẹ́ àpẹẹrẹ láì. Ṣoṣo tí wàá làbàkàbà àti o tó dá wa sí. O tó dá wa sí lásán. O dá wa sí ti ìdùnnú tọrọ tààkù ọtí fokun ti fi sí ọ làbàkàbà àti àtàlàfíà. Àgbéga lọ́pọ̀ bá àti olọ́lọ́run bá mi dá wa sí. Kì í ṣe bí wọ́n ṣe ti wá. Àdúrà kọ́ láwọn gbà. Àwẹ̀ kọ́ láwọn gbà. Ọlọ́run bá ní aláàfin láwọn àgbàgà nígbà ìṣẹ́gun ṣọ́lọ́. Àwọn àgbẹ̀ òpin aláàfin mọ́ òpáàtà. Ilé tó dáwà sí dáadáa làbàdà máa ṣe àdúpà àwọn lóore. Bẹ̀rù bá dúpẹ́ orí àná, àrí mi gbà láàbẹ̀ka mọ̀sánnáwí. Láṣẹ pípẹ́ bí ẹ ti bá bọ̀. Adúgbò ibi tẹ́ ẹ bá dé. Adúgbò ibi ẹ ṣe fún wa lọ làbàdàbà àti à. Ipò kíkà kúnlẹ̀ làbàkà ṣàlàyé mi ṣọlá. Ẹ̀yin olólùfẹ́ wa. Ipò yìí la dúpẹ́ fún. Olólùfẹ́ ògùn ìlà tó bá fún un. Ẹ ti ń bá ọkọ̀ tí bá ẹ padà tẹ́ ìṣẹ̀ tẹ́ ẹ̀ka tó máa ṣe. Ẹ̀yin olólùfẹ́ máa sún à. Ẹgbẹ́ gbádùn eré wa bá ṣe ń kọ́ bá ṣe ń lù. Ó tẹ́ ayé lọ́rùn. Láti gbàtà àti bẹ̀rẹ̀ jì mọ́ra. Ẹ mọ bá ṣe bẹ̀rẹ̀ ẹ mọ bí abadé. Ibi ọjọ́ ń lọ ní dáadáa kó lẹ́nu àbàkàmì àlàáfíà rẹ̀ lọ́mọ. Ọlọ́run bá mú àdé pẹ̀lú láàyò pẹ̀lú àlàáfíà. Ẹ ṣe wa ẹ̀kọ́ àdúró tẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi kúnlẹ̀ láàbàkàmì. Ọlọ́run ṣe. Ẹ̀yin kan ní Pasuma láìsẹ́ kò sẹ́mi. Thanks for the support. For being with me solidly on this ride. Ẹ ṣé.
All this one, we need our mother. Love the nation. Everybody, Jima. Hey, I like to share. Hey, that send the message. Hey, that send the gift. Hey, Shaduma. Oh, birthday 57. Adúpẹ́lọ́ yé Jima. Ẹ̀yin lè jẹ́ kí n pé mo lọ́lọ́run mo léèyàn. Ẹ ṣé Jima. Mo appreciate. Mi ò lè gbà pé èyí òkú nílẹ̀ àgbàkà mi àlàbí ẹ̀ṣẹ̀ wọn. Ọlọ́run bá mi púpọ̀ ọ̀rọ̀ kò everybody. Káyọ̀ pẹ́pẹ́pẹ́. Kájọ pẹ́ fúnra wa òkú nílẹ̀ àgbàkà làbí náà mi. Fúnra wa lábílà bàkà nígbà wà sí náà. Èmi náà rè é.